Ó kí ẹ̀yin ènìyàn mi ọmọ ọ̀dọ̀ àgbà Ọlọ́run ọba Elédùmarè ò ní padà lẹ́yìn wa. Ẹ jẹ́ n fún yín ní oògùn olè. Ọlọ́run ọba Elédùmarè kò ní ṣẹrù wa lẹ́rù olè. Ṣùgbọ́n tá a bá ń ṣe yá Allah, ẹ jẹ́ a máa ṣe yá ìyáṣẹ́. Yá ìyáṣẹ́ lèmi wá fẹ́ fún yín. Tí ẹ bá fẹ́ kí olè dé yálà ṣọ́ọ̀bù yín tàbí ilé tẹ́ bá ń gbé, ẹ jẹ́ n fún yín ní oògùn yìí. Wọ́n sì tún fún yín ní iṣẹ́ kan tó jẹ́ pé ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ bá iṣẹ́ yìí pàdé ní tẹ́ ò tí ṣògùn olè tí jẹ́ pé olè ti wá jí nǹkan yín tẹ́ sì fẹ́ kí àṣírí olè yẹn tú. Ẹ jẹ́ n fún yín ní mẹ́tẹ̀ẹ̀ta. Bóyá ìwọ wà ó ní ṣọ́ọ̀bù ṣùgbọ́n ẹrú ń bọ̀, kódà wọ́n ti já ṣọ́ọ̀bù rẹ láìmọye ìgbà tàbí àwọn olè ti wá nínú ilé rẹ láti wá kó ẹrù rẹ. Ìwọ kan bá mi lọ ṣe báyìí lọ sọ́dọ̀ àwọn eléyìí ọmọ sọ pé ká bá mi ta eku ẹ̀ lérí fún ọ pẹ̀lú atare ńlá kan. A bá mi dọ́gbọ́n ìyá atare ńlá yìí yá, wá mi yọ gbogbo atare tó wà nínú rẹ kó kú èpo atare. A bá mi fi eku ẹ̀ lérí yìí sínú ilé atare tí ó yọ ọmọ inú rẹ̀ kúrò yìí. A bá mi wé ní òwú dúdú àtòwó funfun. A bá mi wá ìgbálẹ̀ sángílítì tó ti lò tó ti ìgbálẹ̀ tó ti gbó tó ti ẹbí kò ga púpọ̀ mọ́. A bá mi so kíní yẹn, a bá mi wé mọ́ ibi di ìgbálẹ̀ yìí. Kọ́ra mú kíní yìí bá mi so síbi ẹnu ọ̀nà ilé ìtajà rẹ, ilé rẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè olè òní mọ̀nà ilé rẹ mọ́. Ẹ̀ṣẹ̀ jọ̀ǹ tó dájú ni. Ó yá wọ̀ wá tó jẹ́ wípé olè ó ti wá nu ṣọ́ọ̀bù rẹ. Wọ́n ti jí nǹkan rẹ, ó wá fẹ́ ká ṣírí wọn tú, jẹ́ ń fún ọ lóríṣìí méjì. Àkọ́kọ́ tó wá fẹ́ ká burú sí ẹni yẹn, tó bá mi lọ wá ọ̀pọ̀lọ́ tí mọ́tò pa, tó bá mi wá, á bá mi wá egungun màlúù, bá mi kó sínú ìsasùn, bá mi fi atari àjà kan sí, bá mi jó. Bá mi fi gbé ìpèsè yíkéyìí, o lè fẹ́ràn gbé, o lè lo kúrú, o lè lo nǹkan orí, o lè lẹ́kọ́. So ọkàrà fún kíní yẹn lé lórí. Bá mi gbé sórí ìta, bá mi ṣépè dáadáa, kó gbẹ́ni tó gbé káṣí rẹ tú. Káṣí rẹ tú wúre sí dáadáa, kó gbé sí ibi tí wọ́n bá ti gbà. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè tó bá gbé ọ ní nǹkan sí eré òtú láàrin ọjọ́ mẹ́ta. Tó bá sì fẹ́ ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé ọ̀rẹ́ lò lànà yìí, bá mi ra obì ìdì mẹ́ta. Bá mi ra obì ìdì mẹ́ta. Tó bá ti wá di alẹ́, bá mi wúre sí dáadáa, gbàdúrà pé ẹgbẹ́ni tó jí kíní rẹ̀ yìí báyìí tó bá ṣàfẹ́ ọ̀fẹ́ ká sì rẹ̀ tún wúre sí dáadáa lọ́jọ́ àkọ́kọ́, wúre sí dáadáa lọ́jọ́ kejì, wúre sí dáadáa lọ́jọ́ kẹta. Tó bá dọjọ́ kẹta wá bá mi wá owó, bá mi wá owó kankan, bá mi fi kún ọlọ fún bára, kò jù báyẹn lọ. Ọlọ́run ọba Elédùmarè ò ní jẹ́ kí ó lè já wa, èwe á máa jẹ́ wa o. Bá mi comment, kò share rẹ̀, kò sì bá mi tẹ like. Tó bá rí bákan náà, mo tún padà bọ̀ níjọ́ mìíràn. Ojúgbà.